ẹ káàbọ̀ sí orí ìkànnì ẹ wo ẹ jẹ́ ká farabalẹ̀ ṣe rí fídíò sẹ́ẹ̀ wò lọ yìí a máa play fún yín níbi tí wọ́n ti tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ àṣírí gbogbo bó ṣe ń lọ pátápátá ẹ ti mọ̀ wípé táwọn ò bá ti rí báyà wa kì í sọ ètò àbá sọ gan ayẹpa ti ṣe wádìí kúlẹ̀kúlẹ̀ pé ṣòtítọ́ ni ọ̀rọ̀ yìí kó tó di pé a mú wá sórí ìkànnì fún ẹ̀yin olólùfẹ́ wa láti máa jẹ ìgbádùn gbogbo bó ṣe ń lọ lágbo òṣèré ìwọ tó bá ti subscribe bóyá subscribe kó lè túbọ̀ máa jẹ ìgbádùn gbogbo bó ṣe ń lọ pátápátá lágbo òṣèré ó yẹ ká sojú abẹ́ǹkó bóyá. Àti voice notes, manipulated voice notes tó gbọ́ from an evil friend, alleged evil friend, tó sọ wípé ó lọ ṣògùn kò lọ ṣògùn. Meanwhile, this is a friend that has a similar child with Ìyá Àrídùnnú. Ọmọ tiẹ̀ náà ó ní LD. So ó pe Ìyá Àrídùnnú pé look, I can take you to Babaláwo. Nǹkan tí a máa sọ pé ignorance máa ń pa wá. Despite the fact that this lady is well educated, her husband is educated, but Ọlọ́run má jẹ́ kí wàhálà ìdààmú ọmọ kó gbé wa débi tá a bá fẹ́ dé. Ìdààmú ọmọ ló gbé ìyàwó ẹ̀ tẹ̀lé ẹni tó jẹ́ ọmọ ọ̀dọ̀ tiẹ̀ níbi iṣẹ́ tó mú lọ́rẹ̀ẹ́. Ó mú lọ lé babaláwo lórí pé ọ̀rọ̀ ọmọdé ọ̀rọ̀ ọmọ níyàwó ẹ̀ bá débẹ̀ tó fi start. Tó wá di pé wọ́n wá ń sọ̀rọ̀ mo fẹ́ ṣe ìfẹ́ mi ò mọ̀ bóyá ó lọ ṣògùn fẹ́ o or whatsoever, but what her sister told me ni pé ọ̀rọ̀ ọmọ ló gbé débẹ̀. Tí bá rí ọmọ yẹn náà ẹ rí pé kò easy. Àwa abiyamọ ní Nàìjíríà àmọ́ bó ṣe máa ń ṣèyàn wípé tí nǹkan kan bá ṣe ọmọ bóyá lè tọwọ́ lébọ̀ ẹ̀yin náà máa lo àgbo fún ẹ máa ṣe kinní kan oògùn nìkan kọ́ bàbá yín ń ṣe tíra kọ ẹ lè jẹ́ a máa lo nǹkan bó ṣe dé ọ̀dọ̀ ẹ tó mú lọ nìyẹn. So wọ́n ní apart from ọ̀rọ̀ pé wọ́n ṣoògùn ó gbónára ó máa ń jà ó bà mọ́tò jẹ́ nígbà tó gbọ́n lódó drive ó lọ bọ́kọ̀ ẹ̀ ní location ibi tó ti ń bínú ó bà mọ́tò tuntun jẹ́ mo ní gbogbo nǹkan tá a gbọ́ ṣé ó yàtọ̀ sí yẹn ni because the way tí lady yẹn sọ ó dàbí pé àṣírí kan wà ẹ mọ̀ pé tí àṣírí kan wà bóyá wọ́n ka ẹ̀ mọ́ ọ̀dọ̀ àlè tí ò ṣe sọ síta àbọ̀mọ̀ tó gbé dání ọkọ ẹ̀ ti lọ ṣe DNA ó ti gbé nǹkan lòun ní ó ti confront ẹ ìwọ náà dẹ̀ mọ̀ because ó ní ó mọ̀ ó báyìí tí ẹ ṣe nìyẹn ó ní ó mọ̀ ó yí ẹ o. Mo wá bí wọn mo ní ṣó yé wọn lóòótọ́ is there anything she did that ó lè fa nǹkan ìdójútì ni wọ́n ní kò sí ní tó jọ bẹ́ẹ̀ wọ́n ní apart from nǹkan tá a ti sọ yìí bẹ́ẹ̀ ló ṣe rí. And I want to believe because I heard her voice yesterday. I want to believe she is not lying to. Wọ́n ní ṣé èèyàn máa ń parọ́ òkú máa ń parọ́ fún ẹni tó máa bọ́ aṣọ lára ẹ̀ later in life ni. Of course, I watched Abike Jagaban's show and I saw the way she was talking about this lady. At least wọ́n ti mọ́ra for some time now. I don't know her. I don't know Abike. I don't talk to her. But I see her. Mo ń wò ẹ understand but mo ń gbọ́ àwọn nǹkan yẹn because àwa náà máa ń lọ káàkiri. I máa lọ gbọ́ videos ni and I watched Yeye Kudi's show níjẹta àbí lánàá tóun náà tó dá woman yẹn lóhùn mo rí pé ọ̀rọ̀ wọn ò yàtọ̀ sí nǹkan tí woman tó pè mí tóun náà sọ fún mi kò sí nǹkan kan tó jẹ́ àṣírí mi for most of you that you are asking that question ni pé kò lè le títí kí èèyàn dún nítorí kí ni but mo wá sọ fún ẹ̀yin tẹ̀ ń doubt pé bóyá nǹkan mi wà ń bẹ̀ yes tí ọkùnrin bá ti ṣe tán kò sí ẹjọ́ wèrè tó lè mọ̀ ọ́ rò kò sẹ́ni tó lè bẹ̀. According to bó ṣe sọ wọ́n ní ex-governor ti bá wọn dá sí wọ́n ní bàbá ọ̀hún gbà gbogbo àwọn èèyàn jàǹkànjàǹkàn ní Nàìjíríà àwọn olórúkọ wọn náà ti dá sí. So bóyá àǹtí yẹn ò mọ̀ làwọn ṣe ń sọ bóyá bá ṣe ń sọ lẹ́nìí tó ń gbọ́ gbogbo àwọn bloggers náà tó ń sọ wọ́n á mọ̀ pé she has tried all her best to ensure that her marriage works. And for gbogbo ẹ̀yin tẹ́ ń sọ pé ṣé dandan ni ó lóun ò fẹ́ mọ́ ṣèbó bá èèyàn kan náà tẹ́lẹ̀ ni kò bá èèyàn. She met him as a divorcee and they got married. Wọ́n dẹ̀ fẹ́ra wọn ò ní problem all along. Ọlọ́run ò ní jẹ́ kí èṣù kó wọlé tọ̀ wá. Fẹ́mi mo fẹ́ kó rí kíní yìí pé nígbà tó yẹ pé èṣù lélẹ̀. This is not your wife that you married. Ẹ ti ṣe mistake ẹ méjèèjì ẹ ti listen sí nǹkan tí ò jẹ́ kẹ́ listen sí
tó fi dé pé àwọn parents ẹ̀ gan àwọn náà gbọ́ voice note àwọn náà hold on to it. I saw her write up where she actually said she went to her father-in-law's house. Gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ wà ń bí kò sí bẹ́ẹ̀ ṣe lè máa báyàn jà tó bá rí ọmọ kékeré lọ́wọ́ ẹ̀ dèpòdépò àwọn ọmọ tó jẹ́ ọmọ wọn ni wọn náà mú ọmọ dání ọmọ yẹn wà pressed ó ń bẹ bàbá ọkọ bẹ ìyá ọkọ pé ẹ ti ẹ gbọ́rọ̀ ẹnu mi ẹ gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ let me in wọn ò jẹ́ kó wọlé ọmọ kékeré tó mú dání ọmọ yẹn ó dẹ̀ mẹ́sàrà ẹ dẹ̀ mọ̀ pé ọmọ yẹn ò lè hold anything because of his condition kí bàbá ọkọ àti ọkọ dì náà pé ó lè wọ bísẹ̀ ẹ̀ṣẹ̀ wo ló lè tó yẹn ó fẹ́ pa mí ó fẹ́ pa tá a bá ń sọ̀rọ̀ ọ̀rọ̀ ìbínú Fẹ́mi àìmọye ọ̀rọ̀ bínú tí wọn náà máa ti sọ fún bẹ́ẹ̀mi ṣe wáyé mi àtọkọ mi tabajà àìmọye ọ̀rọ̀ bínú jẹ́ pé táwọn ẹbí ọkọ ẹ̀ mú sọ́bì báyìí lánàá mi ò fi parọ́ táwọn ẹbí ọkọ mi bá rí mi nígbà mi lórí gan ni ọmọ yìí ló ti change báyìí ètò ẹ pé ó burú bíi so bó ṣe rí nìyẹn àìmọye ọ̀rọ̀ bínú náà fẹ́ pé ẹ̀yin náà ẹ ti gbọ́ ẹ ti jọ sọ síra yín bọ̀ nǹkan tó wá fà á débi pé ẹni ẹ fẹ́ rí mọ́ kó máa lọ ẹ̀yin nìkan ló yé. But I really want you, Daddy, Mommy, and Femi, and all Adebayo's family. Think about that child. Mo kò fi Ọlọ́run bá bẹ̀ yín ni. Ṣé mọ̀ pé wọ́n ní láti ìjọ tí níjẹta tí wọ́n ti lọ fọlọ́pàá gbé wọn tó ti lé wọn kúrò nínú àbí ó ti pé bí almost 1 week tó ti lé wọn kúrò nínú ilé. Somebody went to work. Ó lọ tajà ẹ̀. For the past 1 year, you have been sending his upkeep, okay? But gbogbo ẹ̀ náà ẹ mọ̀ pé ọmọ ẹ máa lọ fún therapies ó máa ṣe lé ó máa ṣe tọ̀hún ìyá ẹ̀ náà ń ṣiṣẹ́ ó máa fowó kún ni whatsoever you give àwa gbọ́ta wà nígbà tó sí etí ọkọ wa bá fún wa àyè máa fi kún. So whatsoever you were giving her she was working to have her own and ó lọ sí shop ibẹ̀ náà ti pè pé grandma that's mama tiẹ̀ tó lọ bá tọ́mọ and for most of you that said kí ni ìyá ẹ̀ náà ń ṣe lé wọn ó lọ bá look after the child ni. Kò ṣe pé bẹ́ẹ̀ ló ń gbé wọ́n máa ń lọ lẹ́kọ̀ọ̀kan láti lọ bá look after that child tó bá lọ ṣiṣẹ́ wọ́n ní for a long time she couldn't even walk because of that child 24/7 some of them are ní attachment issue ẹlòmíì ò lè look after them tantrums tó máa throw ẹni tó bá gbà wọ́n sọ́dọ̀ gan ẹ̀rọ Ọlọ́run máa bà so her mother came to look after that boy now. The mother called her pé àwọn ọlọ́pàá ti wá lé wa ń bí o. Let me correct one thing. I know a lot of people have said and I said it myself pé how come tí ò ní mọ̀ pé tí wọ́n fún wọn ní notice ni she would have known. She said she didn't know anything about the loan. This particular loan on the house and the shop. Wọ́n ní gbogbo owó tí Fẹ́mi tó yá lórí ọ̀rọ̀ àṣe fíìmù òun àti partner ẹ̀ ó ti kúrò ní pé àyáwó ó ti dá owó tó yá padà ó dẹ̀ ti di partner with ẹni tó bá ṣe the banker ẹni tó ní bank tó ń lò. Femi, you know the truth. Allegedly they have become partners and they produce all their movies, all the cinema movies together. She said it was when Femi left in January and in April, after a long time, it was his lawyer tó máa ń bá wọn sọ̀rọ̀ ló wá sọ fún un pé Femi ti fi lé ìyàwó àti shop. Gbogbo ẹ̀yin tẹ́ bá jẹ́ ọlọ́pọlọ ń bí ọkọ àti ìyàwó wà ní marriage. Tí ọkọ mi bá fẹ́ fi lé wa yáwó nígbà tá jọ wà together, àfi tí ó bá jẹ́ pé òun parọ́. Kò possible kọ́kọ́ mi lọ fi lé mi yáwó kó lọ fi lé táwa méjèèjì jọ ń gbé kó lọ fi yáwó lẹ́yìn mi. She will have known about it. But on this particular one, only gbogbo táwọn bá ti yá, everything has gone. Kò sí pé àwọn yáwó kankan. On this one, only Femi ò yáwó. April last year, ni lawyer ló ṣe sọ fún. Then when we communicate mọ́, it was through his lawyer that I now said, ṣé wọn pé Femi ti fi mí bá yáwó àti wọ́n dẹ̀ ti ń béèrè owó. I understand. Bí wàá jẹ́ pé wọ́n máa gbà á. Níjọ́ wo? Ilé wo? Ilé wo ló fi yáwó kò? There was nothing like that. You understand?
since that time ó lóun ò gbọ́ nǹkankan. I understand. And bóyá lawyer yẹn sọ fún kó believe pé kò possible because ó mọ̀ pé ọkọ òun ò yáwó. I understand. Kò wá impossible kí lawyer yẹn máa sọ pé wọ́n ní ẹ kú òbí o, mi ò mọ mo kàn guess ni o, to God Almighty made me until bóyá tí wọ́n bá tún call in bóyá lè sọ fún wa. But until mo mọ̀ ni pé it was just last year April she got to know that wọ́n ní Femi fi bẹ̀ yẹn yáwó. Meanwhile ọ̀rẹ́ ẹ̀ ni bank manager, the owner of the bank, ọ̀rẹ́ ẹ̀ ni. So ó possible kí láyà yẹn máa sọ pé wọ́n lọ fẹ́ wá gbalé ká máa rò pé na play I just feel so. Now Femi, after all said and done, she was just doing her own business ó lọ rajà. Màmá ẹ pé wípé àwọn ọlọ́pàá ti dé bí o, ìyá àgbàlagbà. That was why she put up that update. For most of you that are saying she should keep quiet, why is she speaking out? She wasn't the one that brought this case out. It was because we all saw the viral video tó ń lọ wípé wọ́n fi ọlọ́pàá wá lé Ìyàwó Femi Adebayo kúrò nílé àti ní shop. She needed to let us know wípé well ó ti ṣẹlẹ̀ náà nìyẹn. Because immediately tó ní ó ṣẹlẹ̀ tán ọkọ pé ó dẹ̀ gbé wọn lọ sí short let pẹ̀lú ọmọ. Màmá tó bí lọ́mọ ló pè é. At the same time tó máa dé shop wọ́n tún ti pè ní shop pé ẹ máa bọ̀, wọ́n pè lé, wọ́n pè shop, àwọn ọlọ́pàá ti dé bí o. Kò sí abiyamọ náà tí bàmíjẹ́ ò lè bá. Màmá tó bí ìyàwó ẹ̀gùn kò sí bó ṣe lè jẹ́, inú ìbànújẹ́ ló fi wọ́n sí. Ọmọ tó wá gbé dání tó lọ sí school tó wá pé àkíní, inú ìbànújẹ́ ló fi ọmọ yẹn sílé ni. Because listen guys, as we speak, àbúrò ẹgbẹ́ bóyá sì sí yìí o, but as at this afternoon wọ́n ní ọmọ yẹn ò tí ì lo oògùn ẹ̀. Fún gbogbo èyí tẹ́ mọ̀ tẹ́ jẹ́ tẹ́ wà in medical line, you know that a child with spectrum tó bá yẹ pé ó wà on medication tí ò bá lò ó máa destabilize. His own medication is affected, his daily routine is affected, the familiar faces is affected, the familiar environment is affected. No matter what, ó ti destabilize ọmọ yẹn. Gbogbo nǹkan, the routine has been messed with as we speak. Kò lè lọ sí school. Ọmọ Fẹ́mi ò lè lọ sí school. School tó yẹ pé bó ṣe wà yẹn wọ́n ti ní routine, wọ́n ti mọ̀ pé báyìí ló yẹ pé ó ti mọ̀ pé tóun bá ti jí láàárọ̀ òun máa lọ sí school. Bó ṣe wà yẹn, as intelligent as they are, they don't want anything to mess up with their routine at all. Any small thing in it ó máa destabilize gbogbo nǹkan ni. Ó ti mọ̀ pé Monday to Friday òun máa lọ sí school. Bó ṣe wà yẹn one more time tó máa ń jí. Gbogbo àwọn tó bá ní autistic child kó sọ fún mi bí one more time tí àwọn máa ń jí. Wọ́n ti mọ̀ time yẹn, wọ́n dẹ̀ ti mọ̀ pé táwọn bá ti jí àwọn máa gbé báàgì àwọn, wọ́n ti mọ̀ pé àwọn máa jẹun bíbà bó ṣe máa jẹun wọn, wọ́n ti mọ̀ pé àwọn máa sáré wẹ̀, wọ́n lọ sí school. One more days, one more time, they know their routine. And so your child's routine is hereby affected. You know it yourself. Kò tún wá lo oògùn tó máa regulate. Ṣé mọ̀ pé wọ́n lé wọn jáde ni wọ́n jẹ́ wọ́n mú nǹkan jáde. Ìyá àgbàlagbà tó ń tọ́mọ kò lè mọ̀ pé oògùn ọmọ lòun máa sáré kó nígbà tó ń lé wọn. According to what we heard, they had to start buying things for her and the child níta. So wọ́n lọ ra gbogbo nǹkan fún wọn ní oògùn, oúnjẹ, nǹkan tó máa brush, pátá, bra. Wọ́n ṣe lọ rà fún ìyàwó àtọmọ tó bí nínú. So for now, ọmọ yẹn wọ́n yìí wà ní hotel as at this afternoon no. Though you said kó lọ wá apartment to my rent, kó lọ rent flat or house, whichever way. Okay. If Femi used the house for loan, you can't stop him. It's just a way of, I don't understand, ma. If Femi used the house for loan after he left home, then you can't stop him. It's just a way of, okay, that's to buy paper to go belo chef Iyawo.
I want to believe that it's a planned work. I don't know. Please, Uncle Femi, you know you're a lawyer. Allegedly, I want to believe that. I don't want, because that person is even his friend. Ọ̀rẹ́ mi, Tony Beye. Sure you understand? So, but nǹkan tó wà ńbẹ̀ gangan, and màá sọ fún yín, reason tí mo sọ pé ó possible pé kò ṣe bank ló wá gba ilé yẹn. Risperidone to calm them down. Thank you. Mi mo risperidone or whatsoever. Tọ́nà máa fi ń calm àwọn ọmọ down gbogbo ògùn ẹ̀. Now, I will say, because mo ti gbàgbé pé mo ní mi ní pé mọ́mì yẹn, àwọn náà sọ nínú ẹ̀ wípé kò sí ẹni tí nǹkan tó ṣe yẹn kò sí ẹni tó máa gbọ́ tí ò ní lé ẹ jáde. So ẹ jọ̀ọ́, màá go back to it. So ọmọ yẹn gangan ni mo kò fẹ́, because Ọ̀gá Bello lè máa mọ̀. Thank you gifters. Ẹ jọ̀ọ́ bá mi pa tap. Ọ̀gá Bello ẹ lè máa mọ̀ wípé ọmọ yín tó ní nǹkan tá à ń sọ, tó ní autism yìí, wọ́n ti gba gbogbo program ẹ̀ jẹ́ for now. Kò lè kàn mú nǹkan jáde tó fi jáde. He is on medication, God did. So kò sí nǹkan kan. Tẹ́ bá wo fídíò tí màmá ẹ̀ gbé jáde tó ń jump lórí màmá ẹ̀, because he's used to, being on a trampoline. Trampoline yẹn ló máa fi regulate ara wọn. To bá ti, because only sensory needs. So trampoline yẹn ló máa fi regulate. That same trampoline ó ti kú ńbẹ̀, kò sí nílé mọ́. Yes, that's the sensory needs. So hotel tó wà is a small place. Ṣé wọ́n máa gbé trampoline síbẹ̀ ni? Nìyẹn fi jẹ́ kó tó fi lie down pé kó máa gun orí òun. Ó yé yín. Now, ó ń wá ilé, ó ń gbé ọmọ ẹ̀ káàkiri, wọ́n jọ ń wálé kiri. So thank you so much, because ó yìí ṣe kán yẹn náà, at least ó ní kó lọ wálé. Lágbára Ọlọ́run ò ní sọ ẹ́ dẹni tí ò ní rí lé gbé. Ó ní talé kankan lórúkọ Jésù. Lágbára Ọlọ́run Fẹ́mi. So ó ti ní kó lọ gbalé. Good. Mo dẹ̀ rí pé Ìyàn Aládùkẹ́ ti dá woman yẹn lóhùn wípé òun mọ̀ pé I know you were paid. Ẹ jẹ́ kí n kà, ẹ jọ̀ọ́ má bínú. Gbogbo yín ẹ take time yìí o, because bóyá bàbá gan wọn lè má mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ṣé mo dádì àgbàlagbà ni wọ́n. Gbogbo wa àìmọye ẹlòmíì lè parọ́ mọ́ wọn. Ṣé mo tí wẹ́ pé wọn ò rí nǹkan tó ń ṣẹlẹ̀. He's a busy man, and apart from that, wọ́n mọ̀ pé problem wà náà. So àwọn náà wà, but wọ́n mọ̀ pé ó lè tó ìpè a máa tẹ ring light sí. You get? No, bí a mọ. Okay. Sorry guys. Okay. Now, she said, Madam Mewaluka, I know you were paid to silence me. This won't work. Not again. Just tell whoever sent you to try or push me beyond limits. Femi, I don't know, because some will look at it as a threat. But this is not a threat. It's just calling you to caution whoever that is speaking on your behalf. I am not speaking on her behalf. God sees my heart. I am standing for that child because I work with them and I know what it is. And kò sí gbogbo ẹbí àmọ́ o ti rí wọn rí ni o, o bá wọn ṣẹ́ rí ni o mọ̀ pa mọ bó ṣe rí lára. Now, I don't know what, because kò sí ọkọ àti ìyàwó àjọ máa ń ríra wa tán ni. Gbogbo àṣírí ara wa ló wà. Gbogbo nǹkan tí Mewalaka ń sọ, kí lẹ̀yin sọ fún? Bóyá tó lè sọ fún pé ẹ jọ̀ọ́ ẹ bá mi wọ̀n ẹ̀. Don't push her to the limit. And remember, she is very, very, very vulnerable. And anything you ignite it, she will blow off. Be careful. Daddy, mo fẹ́ kẹ́ pé wọ́n wọlé. Ẹ bẹ̀ Fẹ́mi. Mommy, ẹ bẹ̀ Fẹ́mi. Kárí ẹ̀ ò ní bàjẹ́ lórúkọ Jésù. Lágbára Ọlọ́run, Fẹ́mi, òkè ló máa lọ, ò ní wálẹ̀. Má jẹ́ kí àwọn kan tó máa believe pé yes, because ọ̀nà àti fà ẹ́ ṣubú gan leléyìí. You have your brands. Àìmọye àwọn tó ń jẹ́ brand ambassadors for. I don't think any reasonable person, any reasonable organization will have anything to do with you with all this that is going on. Because by the time tí wàá pé yàgò eléyìí sì just àwọn èèyàn kàn sọ ni.
tó bá di pé àwọn èèyàn rí pé òótọ́ ni ó ṣe báyìí fún ìyàwó ẹ̀ ó ṣe báyìí fún ìyàwó ẹ̀, people will talk about you. Jọ̀ọ́. Now she said, why are you making it look like I was caught in the act of killing my husband or anyone? Ṣó pààyàn ni? Ṣé lédè yìí pààyàn tá a mọ̀ ni? Àbí ẹ̀ka mọ́ tó ń bẹ́rí èèyàn? Ẹ mọ̀ pé gbà mí àwọn obìnrin wa yìí wọ́n ní lọ́wọ́. Ṣó pààyàn ni? Ẹ lè pe mí máa ẹnu mi mọ́ ó ń bá mi ní jẹ́ pé anybody mọ̀ pé lóòótọ́ ẹ̀ka tó sin orí èèyàn mọ́ abẹ́bẹ́ dì í. Yes, we heard that. Wọ́n ní àbúrò Fẹ́mi lọ́lé ọ̀rẹ́ ẹ̀ ní kó lọ ọ̀rẹ́ ìyàwó ó ní kó lọ wo ibi tí gbá wà. Ó dẹ̀ ti ní igbá dà ẹ̀yà fọ́tò gbá ẹ jẹ́ ká rí gbá àbíkẹ́ gbé gbá jáde. Kò sí gbá kankan ta rí látijọ́ yìí. But she's asking you here wípé ṣé òun pààyàn ni àbí ojú ẹ̀ ṣe pé wọ́n ní mo lọ ṣe oògùn ìfẹ́ sọ́kọ mi, ṣé mo pọkọ mi ni, ṣé mo pọ ọmọ ọkọ ni, ṣé mo pa bàbá mi mo pa ìyá ni, àbí lórí ọ̀rọ̀ ẹnu. Ọlọ́run má jẹ́ kó fi ọ̀rọ̀ ẹnu wa kó fi bá wa jà. What could I have done or said that you are threatening me with? What is it? You all think you have a joker on me? But I laugh in Chinese. If you go low, I'll go lower. What did I say or do that is so unheard of? General public perception of people can be deceitful. Ask the industry. I won't keep quiet. While you kill my character with your lies, don't push me. Fẹ́mi, mo bẹ̀ ni. Mi mọ nǹkan tí wà tíyàwó ẹ̀ tó di pé ẹjọ́ ń ṣe mọ̀. But mo fẹ́ sọ fún ẹ pé she is vulnerable and that's why she will always write anything out. She is ignited anytime she sees somebody coming out to say something about her. Because for now, can she trust anybody again with all that has happened to her? Kò sí bó ṣe lè máa rí. Inú ìbànújẹ́ ni ìyàwó ẹ̀ wà. For now, ìyàwó ẹ̀ lọ ń wálé kiri. Òun àti bébì yìí lọ́wọ́. Bébì yìí ni kò sí nǹkan kan tó máa lò, kò sóògùn, kò sí gbogbo nǹkan tó máa ṣe. So definitely, behaviour ẹ̀ has to escalate. So that is why. So we jẹ́ kí n pe jẹ́ kó mọ̀ kó mo wà online. Sorry guys. That is why you will see that. Ẹjọ́ ẹ má bínú, ẹjọ́. Ẹ má bínú ẹjọ́ nítorí Ọlọ́run. Ǹjẹ́ wàá rí nọ́mbà ẹ̀ ń bí? Tó bá wà important á pè é. That's why you will see that any small thing ó máa bí nínú. Mo wá fẹ́ lu àsìkò yìí láti bẹ̀ẹ́ ìyá àrídùnnú ẹ̀ ò ní dìbànújẹ́. Please, for now, the updates. Can you please? I know maybe that's the only way you are releasing your tension. Or maybe you can speak to your sister or anybody that is close to you instead of writing out. I'm begging you. People will be out now. Láti máa bú ẹ, láti máa sọ̀rọ̀ ẹ. Some people are not sensitive when it comes to children. Wàá rí lára wọn. Because if somebody can come out and say, ó fẹ́ fi ọmọ gba donation ni, because ọkọ ẹ ti kọ síta wípé ṣọmọ òun wá public sympathy. That is why tẹ́ni ẹ fi ní opportunity láti sọ pé ó fẹ́ fi ọmọ gba donation ni. Ta ló gbàdúrà kó fọmọ ìgbà donation? This is somebody that had everything going on for her before you met her. Kò ń ṣe non-entity. She had her business, she had her signature. Ó ní ọjà tó ń tà tó wà well known, and that is why tí wọ́n fi bẹ̀ Fẹ́mi lálẹ́. Fẹ́mi, you have said you should go and look for a house, you pay. Secondly now, ní ti shop ẹ̀. Mo dẹ̀ sọ gbogbo everybody tó wà bíbáyìí níjẹta. Mo ní àwọn abiyamọ tó ń pè mí pé ẹ jẹ́ ká dáwó fún un because wọ́n rí gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀. Wọ́n náà fẹ́ ra shop yẹn padà. That will pay will contribute and pay and buy the shop back because that is her livelihood. Kò sí nǹkan míì tí girl yìí fẹ́ from anybody, and she saying ẹ ṣé gbogbo ẹ̀yin abiyamọ, ó bẹ̀ yín ó ní ẹ ṣé gan. Ó lóun ò wá láti wá tọrọ owó lọ́wọ́ anybody. She has not come out to beg for any donation. Ẹni tó níṣẹ́ lọ́wọ́ ni tó ní shop ẹ̀. Ilẹ̀ tán ló tà. Tí ò tó half a plot tán ló tà. She sold it because for 1 year tọkọ ò dá sí mọ́, apart from owó tó fún every month,
àwọn owó tó need láti lò ó ń lò lórí ọmọ yẹn ni. She became broke. She needed to sell the land and then renovate her shop to come back and start working because she stopped working when that thing happened. Nígbà tí gbogbo wàhálà bẹ̀rẹ̀ ṣẹ̀mọ̀ tí bá ti ní tí marriage bá break Ọlọ́run má jẹ́ ká ní wàhálà nínú ilé. For a man or a woman tínú ilé ò bá ti tò ọkùnrin gan ò lè balẹ̀. Láti ìgbà tó máa tọkọ ẹ̀ tí kọ́kọ́ jà ó àbádọ́n business gbogbo nǹkan lọ́lẹ̀ owó tó dẹ̀ ní díẹ̀ tó ní lọ́wọ́ ó ti ná jẹ tán ó ti ná lórí ọmọ ẹni tó bá mọ̀ pé irú ọmọ báyẹn owó tó ná lé wọn lórí. Even here nígbà míì we have to Duke welcome sir níbi báyìí tó yẹ pé ìjọba ń fún wọn lówó ó máa ní àwọn nǹkan nítorí káwọn náà ṣe because wọ́n máa ń gba pip tá a bá lọ ṣe financial assessment fún wọn báyìí wọ́n máa sọ àwọn tún ná extra owó tó yẹ káwọn fi ṣe ọwọ́ mọ́tò àwọn ti ná fún nǹkan báyìí because wọ́n ti máa more expenses on them. So this lady has so much expenses and so she sold it to start her business all over again. Ẹ mọ̀ pé tí wọ́n bá ti business gbà for a long time. Ilẹ̀ yẹn ló tà ẹgbọ́n ta sọ pé ó ṣe ìṣẹ̀bẹ̀ yẹn 22 million ló fi túbẹ̀ yẹn ṣe padà. That is the only one tí Fẹ́mi tó ń sọ fún gbogbo èèyàn pé tí ẹ̀gbọ́n ẹ̀ tó wá kọ́ tí ń tẹ̀ pé ó ta ilẹ̀ tọkọ ẹ̀ rà fún ilẹ̀ yẹn ni. But that property tí Fẹ́mi fi ní òun fi yáwó shop yẹn was 160 million dollar or something. That shop. Mo kò fẹ́ bẹ́ẹ̀ Fẹ́mi. 16 million. No, 16 million. 160 million ní shop. 160 million. Ní shop yẹn nìkan. Mo fẹ́ bẹ́ẹ̀ yẹn ní Fẹ́mi sincerely. Tí ẹ ò ní bàjẹ́. Wò pé ìwọ náà ní ọmọ obìnrin tó dẹ̀ máa ṣoríire because mo ti rí pé kò ti ṣe graduation ó máa fi ṣoríire ní lórúkọ Jésù. Kò ní rálágbèdá kò ní rọ́kùnrin tó máa bá tiẹ̀ jẹ́. Mo fọlọ́run bẹ̀ Fẹ́mi àti gbogbo ẹbí ẹ̀. Kò ń ṣe pé kò fẹ́ aládùúkẹ́ o. Ọkọ̀ tó ti ṣí ni. Ṣùgbọ́n give her back her business please. For the sake of that boy. I am pleading. Because even kí gbogbo èèyàn ní ẹ wọ́n fẹ́ dáwó fún ẹ kọ́ lọ gba ṣọ́ọ̀pù fún kọ́ lọ ra ilé ṣọ́ọ̀pù fún. Ibẹ̀ yẹn ni ṣọ́ọ̀pù yẹn pé ibẹ̀ ló ti bá. You met her there. Why tó fẹ́ gbóúnjẹ ọjọ́ ẹ̀? Bó ti ṣe ga ní tíátà kéèyàn kan wá tó lóun fẹ́ fọ ẹ kó fẹ́ wọ ẹ wálẹ̀ kò sí tí ìyẹn ò ní ṣe wípé o ò ní wálẹ̀. Jọ̀ọ́ gbogbo àwọn abiyamọ ló ń bẹ̀ o and you say hear them speak. For the sake of that boy kó kọ́ ọmọ pé ó ti fún ọmọ yẹn lógún ẹ̀ ṣé pé ó gún ọmọ yẹn ni fún ní ṣọ́ọ̀pù yẹn kó fi pé ogún ẹ̀ ni. Yes, because it is obvious. Mewalaka said it today that nǹkan tó ṣe yẹn kò sẹ́ni tí ò ní lé ẹ kú ò lé. Kí ló ṣe? Wọ́n ní Islamically, Biblically, Christianically, churchically wọ́n lé ẹ kú ò lé. So that means ẹ mọ̀ lé kú ò lé ni. And when you look at it, why tó yẹ pé the same shop ìyàwó ẹ̀ tó ń gbé ilé ìyàwó ẹ̀ tó ń gbé after tó ti kú òun bẹ́ẹ̀ ló ṣe fi yáwó. That means pé o mọ̀ọ́mọ̀ fi yáwó ni tó bá yẹ pé o yáwó yẹn o because bẹ́ẹ̀ mi ṣe gbọ́ wọ́n ní wà tẹ́ tó ní bank báyìí lè ṣe jẹ́ tó bá dẹ̀ jẹ́ bẹ́ẹ̀ kò possible kó deal pẹ̀lú ẹ̀bẹ̀ yẹn no is your partner kò lè deal pẹ̀lú ẹ̀bẹ̀ yẹn no way. Gbogbo nǹkan tí o bá ṣe the only ẹ̀ṣẹ̀ tó lè dùn ẹ́ jù bóyá ọ̀gá Bello ó dún ọ̀gá Bello tí o bá ti dún ọ̀gá Bello tí o dẹ̀ dúró àbúrò ọ̀gá Bello tí o dún kọ̀ọ̀kan nínú fámìlì ọkọ ẹ̀ jọ mo bẹ́ẹ̀ ni mo fẹ́ lẹ́dàá àwọn ọmọ ẹ̀ bẹ́ẹ̀ má jẹ́ kó wọ́n dáwó fún ìyàwó ẹ̀ o because tó bá tó stage tí àwọn abiyamọ máa dìde bá ṣe ń sọ̀rọ̀ yìí gan àti ẹ̀mọ̀ àwọn tó máa pè é gan tó máa ṣàánú ẹ̀ but ìyẹn between òun àtàwọn aláàánú ẹ̀ ẹ̀tọ́ ẹ̀ lórí ọmọ ẹ̀ ṣe fún ní property shop yẹn kó mọ̀ pé property ọmọ ẹ̀ ló ti fún yẹn dúró lórí ẹ̀ because ọmọ mélòó ló ní ọmọ 5 ẹyọkùn ò lè gba alé nínú gbogbo wọn bóyá torí ẹ̀ ló ṣe fún pé ó fẹ́ jókòó pamọ́ ogún gbogbo ọmọ mi ìwọ nìkan you are right but jọ that shop gangan
because oúnjẹ títà àwọn tó ń tó oúnjẹ gan sọ wọ́n ní difficult kíyàn tún ṣe lọ bẹ̀rẹ̀ all over again. In fact tí ò bá tètè bẹ̀rẹ̀ business she's going to lose all her clients. Ó máa lose àwọn èèyàn gan. A lot of àwọn tó ti mọ̀ ọ́ ìyẹn aládùkẹ́ á kàn lọ bẹ́ẹ̀ ni. Má jẹ́ kó lọ lẹ̀. Má jẹ́ pé ìwọ lọ́wọ́ ẹ̀ ni ayé ọmọ yìí ti máa bàjẹ́. Kò dáa. Èmi bẹ́ẹ̀ ni mo fọlọ́ ọba bẹ́ẹ̀. Give her back her business. Ní tó lè mú bàbá tó yẹ pé wọ́n rí ọmọ wọn bóyá wọ́n rí wọ́n wà níta tọmọ wọn yàgbẹ́ sára tí wọ́n kí ẹ̀. Wọn ò ṣàfẹ́ kó wọnú ilé àwọn. Ẹ mọ̀ pé kíní yẹn ti jọ ó ti kọjá bẹ́ẹ̀. N tó mú gbogbo àwọn àgbààgbà tí wọ́n bẹ bàbá tí wọ́n ò gbà kò ń ṣe ọwọ́ kíní kọ́kọ́ lélẹ́yìí kò sì fẹ́ mọ́. In fact tó bá fọ́ọ̀sì ara ẹ̀ lọ síbẹ̀ ibẹ̀ ló máa pẹ́ mẹ́sí. Kò possible mọ́, the relationship is broken down. There's nothing about it. It's well. Ó máa ń ṣẹlẹ̀ nǹkan tó máa ń ṣàwà dúdú ni pé kì í fẹ́ accept pé tí ìfẹ́ bá ti tán òyìnbó kọ́ máa yìí ní èmi tí ìfẹ́ bá tán lọ́la ó ti tán nìyẹn. They walk away and they will still be friends. If Aladuke will do it well tó jẹ́ pé wọ́n yà tán tó ṣe divorce wọn tán gan kọ́ ríra wọn kọ́ jọ co-parents because that boy still needs you in his life. Kọ́ máa co-parents kọ́ jọ máa ṣe together tí o tẹ̀lé dàbí anything but give her back her business. Ọlọ́run ní kí oríjà ayé mi náà ní oríjà ayé gbogbo wa ò ní oríjà ayé o jọ because inú oúnjẹ in fact kó bá máa fún lówó oúnjẹ mọ́ kò ní mo ti fún ẹ lógún ẹ ìwà àtọmọ ẹ máa lọ yanjú ara yín. Wọ́n ti bọ̀gá Bello Abọ́sẹ̀dé Ṣítù wọ́n láwọn àgbààgbà àwọn èèyàn gidi gan àwọn èèyàn gidigidi wọ́n ní wọn ò gbà bò bóyá nǹkan tó ń bẹ ọ̀gá Bello fún nígbà yẹn ni pé kó gbà á padà bò nísìnyí àwa ń bẹ ọ̀gá Bello àti gbogbo àwọn ẹbí Adebayo ẹ sọ fọmọ yín kó fún ní business ẹ padà tó bá jẹ́ pé lóòótọ́ ni báǹkì gbà kó jọ kó bá ra padà lọ́wọ́ bank Ọlọ́run fún ẹ o ní owó at least ibì kan ló ń gbé ń sìn o sùn kiri. And according to what they said it is a house you bought on your own for yourself. Like I said, mi ò lè sọ pé kó fi ilé yẹn lẹ̀ because ọlọ́mọ púpọ̀ ni ẹ́ òun nìkan ò lè jogún ilé pẹ̀lú ọmọ kan. But jọ̀ọ́ ṣe the right thing by provide. Only even Emma of Ìlọrin wọ́n ní gbogbo wọn láti lọ bẹ̀rẹ̀. Ìyẹn ò fífẹ́ ló ń bẹ̀bẹ̀ fún tẹ́lẹ̀ gbọ́kọ́ gbẹ́bẹ̀ gbá lọ ó ti dá but both of you will co-parent that child. Adiwa fún yín. Àìmọye adult tó ní autism tó di medical doctor nílùú yìí so kò ṣe big deal. Wọ́n wà useless. No. A lot of them and his own is not severe. And if he gets the right support, it will be better for him. Mo bẹ̀ Fẹ́mi tó bá jẹ́ kó fẹ́ ra shop yẹn padà fún mi má jẹ́ kó lose ẹ̀ torí ibi tó wà yẹn ibi tó ti mọ̀ for a long time ni. Wọ́n ti mọ̀ ọ́ tó bá gbé fẹ́ kó wá yá kó lọ sí báǹkì yẹn kó lọ ṣe properly bóyá ó máa yá ni ọ ẹ ṣáà ṣe something about don't let her lose it. Don't let her lose it, I'm begging you. Fẹ́mi please don't let her lose her means of livelihood. Kó lè ṣe lọ bẹ̀rẹ̀ níbòmí kó ṣe bẹ̀rẹ̀ níbòmí kò dáa. And because you are a lawyer you know everything you know how to play your game. Maybe at the end of the day she might not get anything because of okay kò sí nǹkan kan mo ti sell gbogbo nǹkan property mi tán kò sí nǹkan kan náà ni n tó bá wà lájọ máa share. But you know the truth. Sórí àwọn ọmọ yẹn ẹlẹ́dàá wọn máa ń pèsè fún yàn bí. In fact o ò lè sọ bóyá ẹlẹ́dàá ọmọ yẹn gan ló ń pèsè fún ẹ débi tó dé yìí. Má jẹ́ kí ẹlẹ́dàá ọmọ bínú sí ẹjọ́. Bẹ́ẹ̀ ni ibi tí téèyàn kan ti bẹ̀rẹ̀ ibi téèyàn kan ti parí sí tẹ̀lómi ti bẹ̀rẹ̀. Àwọn èèyàn dẹ̀ ń wò yìí wọ́n ń bẹ̀ yìí ni. So for everyone mo dẹ̀ bẹ̀ yín ni torí Ọlọ́run ọba ẹ̀yin tẹ́ ń wò wá. Aladuke has not come to beg for money. That is a fallacy. Kò bẹ̀bẹ̀ fún owó. Kò dẹ̀ jáde nítorí pé kò bẹ̀bẹ̀ fún owó. Ó jáde because ó need láti sọ̀rọ̀. Ẹ̀ tó lọ ó ti fẹ́ para ẹ̀. Wọ́n ní ó ti ṣe attempt lọ́nà lẹ́ẹ̀mejì. Àwa náà la máa sọ pé kò bá sọ̀rọ̀ síta. And then I said through the industry. Mo rí yín Ọ̀gá Latin, Baba Latin. I'm not surprised. You know, I saw you celebrating Femi kò ṣe birthday o. Ẹ kò celebrate ẹ̀yin. Bóyá ó mú ni yín dùn jọkàn àbí nǹkan kan. But kò yé mi. But whatsoever the celebration is all about.
Sometimes it's solidarity. Sometimes it's solidarity. Oye, solidarity man wan be. Just for Ogabelo to know that I stand by your son in this time of don't go through. But Ejo, Kodao, Kodao. Torí tabago ṣe bí àǹtí Yínká ló wá ṣe Yínká Bello ìyàwó Alhaji ló wá ṣe interview of recent. Before the interview gbogbo wa ta wà ní ọdún fa ṣe bẹ́ẹ̀ mi mọ̀ ń gbà yín dáadáa. For a long time wọ́n pa tì bí aṣọ tó gbó láyé ni Ọlọ́run nípa wá tì bí aṣọ tó gbó láyé. Bẹ́ẹ̀ ni bóyá ẹ̀fẹ̀ kọ́ pa yín tì bí aṣọ tó gbó lẹ̀ ṣe tètè sáré lọ. Well, but Fẹ́mi ó mọ bó ṣe máa rí lójú àwọn tó ti rò pé ìyàwó ẹ̀ máa ṣe tẹ́lẹ̀ ni. Ó máa ń dùn mí tọkùnrin bá kí wọ́n tí ọjọ́ kan orí ọjọ́ kan. Ó dẹ̀ kí ń ro ìgbà míì tó yẹ pé shame dem máa bring to your partner ẹni tó yẹ pé ó ti jà fún yín ó ti ṣe bí ìgbà tẹ́ pé òun gangan ní ṣẹ́mọ̀ àwọn èèyàn gan ní industry tí wò pé ìwọ ọjọ́ tó bá máa fall ọjọ́ tó bá máa ṣubú ó dẹ̀ jẹ́ kó ṣubú fọ́tayọ̀. Táyọ̀ àbí kí ló kọ lédi ẹ̀ ṣé Táyọ̀ náà ló ń jẹ́ òun náà ṣubú fọ́tayọ̀ òun náà ó ṣubú fọ́tayọ̀ ó ṣubú fọ́tayọ̀ because ó finú wénú ó jẹ́wọ́ bẹ́ẹ̀ ni. For most of you that you think you can always get information from somebody close to your husband, wàá fà mọ́ra, or your wife, irú nǹkan tó máa ń gbẹ̀yìn rẹ̀, had I known. So, mo bẹ̀ ẹ́ ni, Fẹ́mi, kò dáa o, kò dáa, jọ̀ọ́, ìfọlọ́ọ̀nbẹ, ẹ má jẹ́ kó dẹ́tì, kò tiẹ̀ lè dẹ́tì, you know, on my own table, God forbid, kò lè dẹ́tì. Duke, please. I know you are a psychologist. Do you stay in Nigeria? Please, we'll need your help. So, because sincerely, you stay in Nigeria, okay, maybe if you can support us with, because I know you and Laduke needs therapy as we speak. Believe me, kò easy o. Kò easy o. Ní fojú sunkún ìyàwó ẹ̀ ò Fẹ́mi, and mo dẹ̀ sọ tí nǹkan kan bá ṣe lédè. Tí nǹkan kan bá ṣe, they will hold you responsible. Wọ́n ní ìwọ ni. Wọ́n lè bí yín ò dáa. Wọ́n lè kàn waste ni. Ṣùgbọ́n ẹ ṣe ti yín fọ́lọ́run. Ẹ ṣe ti yín fọ́lọ́run. Ẹ fún ọmọ ẹ̀ lógún ẹ̀ kó máa lọ. Ẹ jọ̀ọ́. Ẹ bọ́ ọmọ yín sọ̀rọ̀ níbi tó ti ń gbọ́. Mo mọ̀ kó dùn yín, bó tẹ́ jọ̀ọ́. Ẹ̀bẹ̀ lèmi wá bẹ̀ yín o. Ẹ má dáhùn èèyàn lóhùn tó ní ẹ̀bẹ̀ wo lẹ ń bẹ̀ wọ́n a máa bẹ̀ yín ni because ẹ̀yin ni ṣú wà lọ́wọ́ ẹ̀yin lọ́bẹ̀ wà lọ́wọ́ ẹ̀. Ẹ ṣe bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Let me allow you guys to speak. Ìkàlẹ̀ máa. Ìkàlẹ̀ máa. Ìkàlẹ̀ máa. Kí tó sọ kọ̀kọ̀ mọ́ kọ́kọ́ náà ni méjì tó fẹ́ kọ nílé ayé yìí. Wọ́n ní ìwà rere ní kágbéyàwó láyé wa. Ìwà rere ní kágbéyàwó láyé wa. Ìwà tí a bá wù sí ni lọ́mọ mi àbáwò. Ìwà rere ní kágbéyàwó láyé wa. Wọ́n tún ní àfọwọ́bà sílẹ̀ nílé ayé jẹ́. Ẹ má wáyé mọ́yà ìdárayé. Ẹ rántí ọjọ́ tẹ́ ò lè gbà pamọ́. Ẹ rántí ọjọ́ tẹ́ ò lè sùn tẹ́ ò ní jí. Ẹ kú ètò, ẹ kú abiyamọ, ẹ kú ọmọ ènìyàn ṣe. Fẹ́mi, kò bá dùn mọ́ mi kò gbọ́ advice táwọn èèyàn ń sọ látòrí Ìyékúdí. Jagaban surprise mi gan lórí information tó gbé wá. Mo dẹ̀ láì tàǹtà Àjọkẹ́ ṣe ṣe ẹ̀. Wọ́n ní gbogbo wa là ń ṣe Ọlọ́run tó àdé ń bẹ Ọlọ́run tọ́lọ́run dẹ̀ ń gbẹ́bẹ̀ wá tó ń dáríjì wá especially àwa tá a bá ń bẹ Ọlọ́run tá à ń kírun lójú méjèèjì. Kò sí ojúmọ́ kan tá à kì í ṣe Ọlọ́run Ọlọ́run ó ń foríjì wá torí tọ́lọ́run bá foríjì wá ní ilé ayé á ti parẹ́. Fẹ́mi, èmi ò bẹ́ kókò bọ̀yá Ládùkẹ́ padà o mi ìdẹ̀lí bẹ́ẹ̀ fún ẹ tàǹtà Àjọkẹ́ ṣe lè bọ̀yìn kọ́yìn ọkọ tí mo lè fi bẹ́ẹ̀ ni pé dá ọ̀nà àtijẹ́ àti mu Aládùkẹ́ padà. Ṣọ́ọ̀bù ẹ̀ lèmi ń bẹ̀ fún ṣọ́ọ̀bù ẹ̀ at least kó lè máa rọ́wọ́ mú sẹ́nu. Ó ní
má jà kó má bàa jẹ̀bi àbí bá lọ ṣe máa sọ kó má jẹ́ kó bẹ́ẹ̀ kó má bàa jẹ̀bi ṣùgbọ́n pé everybody ń bẹ̀ ẹ́ sìn o ò ní jẹ̀bi láyé o lè ní jẹ̀bi lọ́run o ò ní jẹ̀bi lórí aládùkẹ́ o ò lè ní jẹ̀bi lórí ọmọ ẹ̀ because tó bá ń bẹ̀yàn tí yóò bá gbọ́ Ọlọ́run má jẹ́ àgbórúkọ burúkú Fẹ́mi oníkàríà o oníkàríà èyàn òde sórí a lot of people ní òòmù ẹlòmíì ò lè gbójú jáde tó máa wá sọ̀rọ̀ bó o máa wá gbọ́rọ̀ dùn àwọn èèyàn dẹ̀ ń gbọ́rọ̀ dùn jura wọn lọ wọn ò ní sọ wípé lady yẹn ṣẹ̀ ẹ́ mọ́ o wọn ò ní sọ pé ó ṣẹ̀ ẹ́ mọ́ o ò ní jẹ̀bi o lágbọ́rọ̀ lọ́hùn òkè ló ti wà táǹtà àtijọ́kẹ́ ṣe sọ o ò ní wálẹ̀ o lágbọ́rọ̀ lọ́hùn ọmọ aráyè ò ní depo sí aṣọ àlà ẹ o tí everybody ṣe ń bẹ má gbọ́ táwọn aborí má bò wá tó jẹ́ pé wọn ò ní wà rere wọn ò ní tọ́ ẹjọ́ ẹ má bú èèyàn bí ẹ ṣá má bù wọn ẹ má bẹ̀rẹ̀ ní ìbúyàn mi ìdárúkọ èèyàn ẹni tọ́rọ̀ bá jọmọ́ kó di tiẹ̀ mọ́ torí ọ ní gbogbo ilẹ̀ ń wà àtúnṣe wọn tí ò bá fọwọ́ sí bọ́mọ wí èèyàn á fi tọ̀tún fa mọ́ra ni èmi yìí mo ti blame ìyá aládùkẹ́ bọ̀ létà wọn mo tún padà wá sẹ́yìn ìyá aládùkẹ́ ìgbìmọ̀ ìmọ̀ àti ẹ̀jìnà sórí mo gbà láàbúrò ó ti ṣe mistake accepted ó ti jẹ̀bi accepted kò dẹ̀ sẹ́ni tí ò kì í jẹ̀bi even àtọ̀kọ́ ráìsì gan gbogbo obìnrin ló máa ń jẹ̀bi yọ ọ̀ gbogbo tí wọ́n ṣe ń bẹ̀ táwọn abiyamọ tí wọ́n ṣe ń bẹ̀ jọ torí ọ̀rọ̀ kò bá da kò seek to God advice jókòó kò tó ẹ̀dọ̀ inú ẹ pé tó bá kọ wájú sí ẹkọ tá tó bá pẹ̀yìn sí ẹkọ tó bá kú wọn nìkan dérò ara ẹ pé kò ní di property even just like everybody say pé ibi tó ọ ní òòṣà tó bá lè gbé ọ ní dá mi padà sí ibi tó ti gbé mi àbí báwo ló ṣe ń sọ Yorùbá yẹn fún ní ibi tó ti bá torí mo gbọ́ pé yẹ hostel tẹ́lẹ̀ kó tó fiṣẹ́ sílẹ̀ ó dẹ̀ ti ń kọ̀ǹtínú ìyáládùkẹ́ tí wọn náà dẹ̀ kó progress kó tó di pé wọn náà kó tó ra ibẹ̀ yẹn fún èmi fi títóbi ọ̀nà nábì Muhammad sallallahu alaihi wasallam tèmi àti ẹjọ́ ń pè mo dẹ̀ fi ọlá Káàbà mo fi bẹ́ẹ̀ jọ torí Ọlọ́run ró tí Ọlọ́run àti ti ọmọ tó wà lọ́wọ́ àti tàwọn abiyamọ tó dá ibi tó ti máa ọ̀nà àtijọ́ àti wọn dá padà fún wíṣì ṣọ́ọ̀bù ẹ̀ mo mọ̀ pé 160 kéré nínú nǹkan tọ́lọ́run ṣe fún ẹ so má ro ti pé a ti kọ́kọ́ bó ẹ síwájú kò dé pé abó ẹ ìtara abiyamọ ló ta everybody òun mo sọ yí pé afọwọ́bà sílẹ̀ ilé ayé ló jẹ́ ẹ má jẹ́ ká má wálé ayé mọ́yà ẹ̀dá aráyé torí àwọn tí ọ̀la ṣe ẹni lárí kò sẹ́ni ẹni alẹ́ ìlàrí kò sẹ́ni tó mọ̀ ọ̀la Ọlọ́run ọba nìkan ló mọ̀ Ọlọ́run gan máa ń sọ ìmọ̀ ọ̀tá èèyàn gbẹ̀yìn nígbàdúrà kò kú torí pé kí ni kí Ọlọ́run kó lè jẹ́wọ́ agbára ẹ̀ kí ọ̀tá gan sọ pé mbà má lè débi rẹ̀ torí gbà mí ọ̀tá máa ń léèyàn débi rẹ̀ mo dẹ̀ wá ṣọ́ pé gbogbo nǹkan tí lédi yẹn kan ṣe writing it out of anger ní pé ó wà depressed òun ló fi pé tó fi lè fún mẹ́wàá látọdún kan ní lédi ilẹ̀ ti sọ a lot of it tí ò bọ́ta wá sọ anything but I can say you have pushed her to the wall ẹ má jẹ́ kí àwọn kan tí wọn ò ní ayé kó wá da ìgbéyàwó yín rú èmi ò sọ pé ó máa work o but pé at least tó ti máa jẹun so tí ẹni ẹ fẹ́ ni nǹkan tí mo fi bẹ̀ẹ́ nìyẹn ni pé ṣọ́ọ̀bù ẹ̀dá padà fún hey bàbá àgbálẹ̀ di with due respect ọ̀gá Bello bàbá wa ẹ jọ̀ọ́ àgbáyé àdálẹ́ èmi ò ní kí Fẹ́mi fẹ́yàwó ẹ̀ mọ́ bọ́ ẹ pàṣẹ fún Fẹ́mi tó lọ gbọ́gbọ́ ní ẹ̀yin máa ń pàṣẹ lé ọmọ òkè ńlá àfin kò sí tọmọ ṣe lè lówó tó bọ̀ mo fẹ́ kẹ́ pàṣẹ fún Fẹ́mi pé kí Fẹ́mi lọ dá ṣọ́ọ̀bù ọmọ yẹn padà fún ẹ má rọra dé egun débi tẹ́ ẹ máa fi lóko èèyàn lọ́rùn màmá mi èjìdé abiyamọ tòótọ́ abiyamọ tó fi ń tọrọ abiyamọ nígbà gbogbo ẹ jọ̀ọ́ ẹ pàṣẹ fún Fẹ́mi bó bá jẹ́ nǹkan yẹn náà ló máa ṣe fún ìyá aládùkẹ́ kó lè máa fi tọ́jú ara àti ọmọ ẹ̀ ẹ̀yin náà ẹ rántí gbogbo nǹkan tẹ́ ẹ pass through ẹ jọ̀ọ́ ẹ má jẹ́ kí ègún kó tún máa lọ fáfáfá láti ọ̀dọ̀ títí tó fi ń dórí Fẹ́mi ẹ rántí pé Fẹ́mi náà bímọ o mi ì ṣépè fún o bọ́lọ́hùn ò bímọ ṣùgbọ́n bí ẹ̀sùn ẹ má jẹ́ kí history ó repeat rẹ̀ because àwọn abiyamọ náà la máa ń gbàdọ̀ pé ogun tó ń ja ìyá kó má ja ọmọ débi tó máa dórí ọmọ ọmọ ìyá mi àgbàlagbà ní mi ìtòwé pa aṣojú yín màmá mi èjìdé ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ẹ má jẹ́ kí Fẹ́mi gan fúnra ẹ̀ gan máa ṣí kiri òun tó ṣe ń bá obìnrin kà náà lọ ń bá ọkùnrin kà ìyàwó mo fi títóbi ànábì Muhammad sallallahu alaihi wasallam mo fi Káàbà àti Mẹ̀dínà mo fi bẹ̀yìn ẹ jọ̀ọ́ ẹ pàṣẹ fọmọ yín
ẹ sọ fún mi ní kó fẹ́ Ìyá Ládùkẹ́. Ìyá Ládùkẹ́ ti ṣe bẹ́ẹ̀ bọ́ ẹ jẹ́ kó padà sí ibi tí àwọn èèyàn ti mọ̀ tí ó sì ń ṣe oúnjẹ òjò ẹ̀ tí Fẹ́mi gan bá mọ́. Ẹ má jẹ́ kó tọwọ́ yín bàjẹ́, ẹ má jẹ́ kó bẹ̀yìn lẹ́bẹ̀ òṣì, ẹ má jẹ́ kó bẹ̀yìn lẹ́bẹ̀ ìyà tó máa di wípé ṣèbí abẹ̀yìn ẹ̀ gbọ́ ni ẹ jọ torí ọlọ́wọ́n ní bẹ̀yìn lẹ́bẹ̀ ṣọ̀ ní bẹ̀yìn lẹ́bẹ̀ ìyà lórí ọmọ ọmọ lórí aya ọmọ lágbọ́rọ̀ náà ẹ̀ ní jẹ̀bi ìdílé Bello ìdílé Adébáyọ̀ ẹ̀ ní jẹ̀bi ẹjọ́ torí ọlọ́mọ tó tóbi ànábì Muhammad sallallahu alaihi wasallam ànábì tí gbogbo wa ń pè sallallahu alaihi wasallam ànábì tí ń pè òun lọ́lọ́run gbà fún tẹ́yìn náà dẹ́ gbà fún ẹ jọ̀ọ́ ẹ dá ṣọ́ọ̀bù ìyá nǹkan tó ń padà pé kọ́ dá ṣọ́ọ̀bù òun padà wọ́n ní òòṣà tó bá lè gbè ẹ ṣe mí tẹ́ ẹ ṣe bá ní ẹ jọ̀ọ́ ẹ dá ṣọ́ọ̀bù ẹ padà 160 million 200 million ó kéré sí nǹkan tọ́lọ́run ṣe fún yín nínú oore ẹ jọ̀ọ́ Ìyá Ládùkẹ́ kò wá tọrọ owó lọ́wọ́ everybody kò wá tọrọ owó rárá bára abiyamọ ló tà mí èèyàn torí ọmọ ẹ everybody rí láti sọ pé okay any of that bá lè ṣe we will do it and we keep praying for her ẹ jọ̀ọ́ mo tún bẹ̀ yín lẹ́ẹ̀kan sí tó ju máìkì lẹ́ẹ̀kì tó fẹ́ lómi láì mo fi títò bí ànábì Muhammad sallallahu alaihi wasallam mo fi títò bí Ọlọ́run kan tó jẹ́ pé Allah ọ̀nì gbogbo wa ń pè ẹ jọ̀ọ́ ẹ pàṣẹ fún Fẹ́mi kó yọ̀ǹda ṣọ́ọ̀bù ẹ̀ fún kó máa bọ́rọ̀ ajé ẹ̀ lọ láti lè fi tọ́jú ara àtọmọ ẹ̀. ẹ ṣe. so mi ò sọ jù bẹ́ẹ̀ lọ. mọ́mì wa Àṣàbí àti Àṣàbí ẹ̀yẹ́ ká àti Àṣàbí ẹ̀yẹ́ ká àti Àṣàbí. ẹ lọ gbé mi sí ẹ jẹ́ kí n sọ̀rọ̀ ẹ jọ máa ẹ jẹ́ kí n sọ̀rọ̀ ibi kọ́kọ́ gòkè láàrin wọn kàn wá lókè mi fẹ́ ẹ jẹ́ má bínú mà àti Àjọkẹ́ maybe my own thinking is gonna be different. I'm not gonna be too harsh but I'm not gonna beg. Because even you know that I'm not supporting you and Laduke, I'm not supporting Femi, but I'm supporting the minor. I will always stand for the minor because this is my own field and I know what is going on with them. I know a lot of parents lost their life because of minor, because of this autism that a lot of parents. So exactly, I'm not going to support them. I'm not going to beg them. And I'm not going to talk in harsh way. Mama Soro ni pe. Even though the Bible say pe ole kò tọ́ láti jẹun. And even the Bible say pe ọkọ tá fi jẹun. Ó ní ẹnikẹ́ni tó bá gbà lọ́wọ́ wa. Ó ní kò tọ́ láti wà láyé. Ó ní ọkọ tí ó fi jẹun. And this is Aladuke's signature. She owns that name. She owns the shop láti àkọ́kọ́ báyé. She works with that shop and she works as a air hostess. She obìnrin tó bá jẹ́ ọ̀lẹ, ṣó lè máa ṣiṣẹ́ méjì pọ̀. I understand what you saw. Even they said she was only 20 something when she got that tó bá tó ti ní shop yẹn. She got that shop. My Auntie Àjọkẹ́, ọkàn mi pòǹgbẹ gan. Bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yẹn, I was like, what is this? But I'm not going to beg. Tó bá jẹ́ pé owó tẹ́lẹ̀ jẹ bank, let's assume pé you said, allegedly, you said you own the bank, right? Tell her, how much do you want to sell the business back to her? How much did you want to sell the business? Okay, she don't want the house. Let me come rent it. Okay, thank God. I will rent it and she will pick it from there. A lot of people are selling food in Nigeria. They build their house. Ọlọ́run á gbé lọ́wọ́. It's okay. Okay, kò fẹ́ yín mọ́. Ẹ ti lè fẹ́ mọ́. And that is not the end of the life. Wọ́n ní bàbá lè kọni sílẹ̀, kẹ́gbọ́n kọni. Let me tell you, nígbà tí bàbá àti ìyá bá ń kọ ọmọ sílẹ̀, tí ọmọ ń kọ bàbá àti ìyá sílẹ̀, kẹ́gbọ́n ń kọ àbúrò sílẹ̀, abẹ́rẹ́ ibi tó ti ń dìnnà èèyàn ni. Wọ́n ní mi ò mọ̀ rí ẹjẹ́ kó máa lọ. So kí ni ká wá ti sọ pé ọkọ? Ọlọ́run ti sọ pé ọkọ, àwa Yorùbá ti sọ pé ọkọ, ó lè kọ́ ni nígbà tó yá, aya lè yá ni nígbà tó yá. That is why believe in your God, hold on to your God. There is going to be a storm, big storm, making ṣe pé kékeré, but when it is time, the storm will come and it will leave. I went through it. I'm telling you, 14 good years. Today, I'm a proud mother with 3 wonderful children. They don't disturb me. They don't give me problem because then my mind was shattered. But to God be the glory. Aladuke, ẹ̀yin kọ́ lẹ gbé dìde.
àwọn kan náà gbèdéde let's leave it. Ọkọ yìí tí kò mú fíìmù ó ti kọ fíìmù ó ti kọ àwọn gbogbo àwọn fíìmù bí ó ti lọ but when she came to his life that is when ó kọ tí Netflix bẹ̀rẹ̀ sí sanwó fún. bẹ́ẹ̀ ni tóbu ẹ̀ bẹ̀rẹ̀ sí dìde. Tí Netflix bẹ̀rẹ̀ sí sanwó fún this lady who come to Kini wọn ní kò ní kò ṣe pé ìyàwó sọ́tọ̀ dé you understand it's because Nigeria is lawless I'm saying this you cannot. But I'm not begging. Me, if you begging you, while telling me, help her with her business. She need her business. Sell her business back to her. Sell her business back to her. The bad disciple sell it back to her. She will still rise up now over the day. This lady will today, but we are drawing one piamoto. Omonya cheyo, arijuwa Soro, adebigiga, agoke, uri agoke. I fall out to Eyan Gidi. I lost it here. I pass any Baba pass any delay. Wait and see. But just give her business back to her. She don't want okay, she don't want the husband, a job to be alone. She needs her life. She needs even I was like, so we just need to maybe they should organize counselor for her. Go through counselor, good counselor in Nigeria. Go through we have one on this our page. We have one and it's going to we are going to let her talk to her. I organize counselor to my pastor, to my pastor, to very good counselor. Oh my some bullshit. I saw F I saw for her. But give her how much do you want to sell the business? Tell her we don't want to know. This is your matrimonial problem. Tell her how much you want the whatever tea shop go because they wrote it pay. Oh, you did back. You show no more debate. I won't call what come with you. My one lie. Pepe, oh no, my way more pinu see it. It will be only a man bound jelly when you go. I tell you, okay, the motion one be share to make a report there. Me kí report yẹn and mo máa rí àwọn tó ń ṣiṣẹ́ tàjọ ń ṣiṣẹ́ lọ́dọ̀ tó ń ṣe mess mi kí report nítorí mo máa wò pé tó bá gba oúnjẹ lẹ́nu mi màá kúnlẹ̀ ẹsẹ̀ mi lẹ́yìn tó lọ́ọ̀dẹ̀ máa gbọ́ àdúrà mi torí ibẹ̀ ni mo ti ń bọ́ àwọn ọmọ mi ibẹ̀ ni mo ti sọ bill mi ẹ̀rọ ti pé ọmọ yìí máa live life oúnjẹ tẹ̀ ń fún ọmọ ẹ̀ kò lè tó mọ́ òun náà máa fẹ́ jẹ́ obìnrin láwùjọ ẹ̀ òun náà máa fẹ́ tọ́jú ìyá remember the age kò lè ṣe ilé nọ́bẹ̀ sí ìyá mi ẹ rántí ìyá tí ó ní ewu lórí náà ẹ dá iṣẹ́ ìpadà fún mi ò bóyí ẹ dá iṣẹ́ aládùnkẹ́ ìpadà fún she need her business come on now ó máa tọ́jú ìyá ẹ̀ máa ní ọmọ mi ó máa wòjọ́ kan ló máa wò pé mọ́mì nídò mi mọ́mì nídò oúnjẹ mọ́mì nídò oògùn ẹ dá iṣẹ́ ìpadà fún náà kò ní bàbá mọ́ láti kékeré ní ìyá ẹ̀ tí ń rè pọ̀ ọmọ tí ò ní bàbá láti bébì ni ẹ dá iṣẹ́ ìpadà fún kólúkálùkù máa lọ kálàfin Adébáwọ̀ náà nítorí pé tẹ́ ẹ̀ bá dáṣẹ́ padà fún tó bá ń fi wò ó wò níṣẹ́ ẹ̀ fiṣẹ́ òun jẹun níyà àwọn obìnrin á dìde o tóbìnrin ẹ ti ẹ̀ gbàgbé àwọn tó ẹ pé online kìíní kan àwọn tá a kàn láàmú àwọn ṣékeré tí aládùnkẹ́ bá sunkún sí Ọlọ́run lọ́rùn kan Ọlọ́run àìdọ̀ yìí wọ́n gba iṣẹ́ tí mo fi ń jẹun lọ́wọ́ mi wọ́n gba ọ̀pá agbára mi nítorí ọ̀pá agbára ló ń jẹ wọ́n gbà lọ́wọ́ mi tó bá sunkún sọ́lọ́run Fẹ́mi I'm sorry for you but to me I'm not begging ẹ ṣe mí o mi ò dá sọ̀rọ̀ ìyá aládùúgbò àtọkọ ẹ̀ but ẹ rántí pé àrídùnnú ọmọ ni àwọn tó ṣáájú ẹ̀ ọmọ ni ṣùgbọ́n ògo ó ní ògo tó sẹ́fọ̀ ojú tí àwọn ìṣáájú ẹ̀ lọ mo fẹ́ kẹ́ rántí yẹn àlàáfíà ìjọ́kẹ́ ló ní sọ̀rọ̀. ẹ ṣe gan ma ẹ ṣe gan God bless you màá gbọ́ pé kí lè ti bẹ́ẹ̀ lómi wọlé. àǹtí àṣàbídà ìyá bóyá wọ́n tarí lọ fiṣẹ́ àǹtí àṣàbídà ọmọ ṣe o wọ́n lè fẹ́ sọ̀rọ̀ àǹtí Bísí next àǹtí Bísí next. Bísí lápò wọn tí rẹ̀ dé olúwa ṣe mí lóore olúwa ṣe mí lóore ẹ káalẹ́ máa ọ. ẹ kú ọ̀rọ̀ àwọn ti sọ̀rọ̀ dáadáa like you said náà Ọlọ́run á gbàkóso ẹ bá wa sẹ́ndì a counselor or a therapist, a psychologist, therapist. So she has to be strong for her son. All this will pass away. Gina ne o ma lo. Àti wa kan rí 30 for over 2 years. Ẹ wo sí gbogbo ẹja sọ pé ó kọ́kọ́ tún jẹ́ kó fún wa. Torí tẹ́lẹ̀ náà èmi náà bá wí rẹpẹtẹ but torí àgbà tí ń dé làwa náà ṣe rò. Kò sẹ́ tí ò lè kó nọ́ra. Kò sí. Torí the last time tí mo sọ̀rọ̀ mo ní òun náà ní
ìfẹ́ ni ìfẹ́ máa fọ́jú ọ̀gá ó ti àwa dàgbà sí ló jẹ́ ká máa wò pé Ọlọ́run dẹ̀ wá ṣe àwọn tàbí sí wọn ò ráyè they are self-made àgbà tó tẹ̀ tí nílé àwọn kan tó máa rí gbogbo ẹ̀ báyẹn everybody ti wà self-made ọkùnrin kan lè ṣe gàràgàrà so Ọlọ́run á wà pẹ̀lú ẹ̀ kó lẹ́sìn náà ní fóun náà òun náà rí pé just love yourself more ẹ wọ àǹtí tó sọ̀rọ̀ lánàá yẹn tó ní tó sọ pé ṣògbó owó tó ní fọ máa kọ ọkọ bàbá gbogbo ayé ẹ tó tẹ̀ jẹ́ pé dàgbọ́ tó láwọn ọmọ lóríṣiríṣi ó wá ní nǹkan ọkùnrin ìdáwòpọ̀ òṣèké náà you have to be very careful àní kí wọ́n má lọ fọkọ but you gbọ́dọ̀ ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ sísè at the same time simultaneously ẹgbà ilé lọ́wọ́ gba ṣọ́ọ̀bù lọ́wọ́ ẹ̀ ìyẹn ò dáa Fẹ́mi mo rí pé òun ṣe bẹ kókó pọ̀ ẹ̀ but I'm deep inside I know you to know why you will be bothered. 100% kò sí ni ara owó kan ara owó di ẹni. We are all human beings especially ọmọ yẹn lórí àwọn èèyàn ló ṣe pọ́ ọmọ yẹn jáde but nítorí ti sọ náà ló ṣe dẹ́ Ọlọ́run dẹ̀ ṣe kíní ọmọ yẹn pọ̀ púpọ̀ ó mind díẹ̀ with therapies and everything and medication Ọlọ́run á ṣe but kò ṣe kéèyàn máa kojú bọlé káàkiri ni fún àwọn tó bá special needs nǹkan ti wà wrong nínú genetics yẹn ni so èèyàn kan máa ṣe with medication with àwọn èèyàn kan gbogbo ẹ̀ máa bẹ́tà náà ni pẹ̀lú àdúrà kò dẹ̀ sí kọ́tà àdúrà ò lè ṣe kéèyàn náà fẹ́nu ara ẹ̀ àwọn fake kasa ẹ̀kọ́ tó fẹ́ jẹ gbogbo wọn wá fake 419 fake kill everybody ẹnu ara yẹn ìwọ ló bí nǹkan ọwọ́ kan ara ẹ̀ pé Ọlọ́run ìjọba mi tó ọmọ ìṣe aṣọ mi omi àdúrà gbà ẹ wá fún anointing bó ṣe muslim náà ẹni nǹkan tí wọn bá believe in èèyàn ṣe Ọlọ́run á bá mi rọ̀ lójú ìjọ aládùkẹ́ tẹ má fọ̀rọ̀ ẹ lọ gbogbo yàn wọn ẹ jẹ́ kó mọ bó ṣe ti wà yìí ẹ má yẹ kó bá yẹ escalate irú àwọn tó yẹ kó wọ́n gbé sórí tí wọn bá ń gbélé tó ń sọ gbogbo oríṣiríṣi don't mind them má fún wọn ní traffic on their sọ irú àwọn àti Àjọkẹ́ àwọn òṣè fáwọn àwọn iṣẹ́ extremist wọn á gbé sọ́tún wọn á gbé sósì irú ilé tó bá ń gbọ́ wọn á sọ ọ̀dà ṣe pé pàmí tó rọ́mọ́ ti wà láàrin ẹwà àwọn tó díkè ṣe àwọn kan wọ́n lè gbà kó pẹ́rẹ́ǹtì báyìí sí. Can you imagine èèyàn kì í jàjà tán. Bẹ́ẹ̀ni ibi tọ́mọ bá tẹ̀ ti wà ó ṣẹlẹ̀ sẹ́mi náà pọ̀pọ̀ tó yàtọ̀ tí ọmọ yẹn bá ti yanjú làwọn ní bàbá yẹn máa wá bàbá ọmọ mi kọ́ òun ló tún ṣàdúrà fún ẹ pé wàá jèrè ọmọ wàá jẹ bàbá tó ti pọ́ ọmọ ti yan ti bọ̀ mí ìdẹ̀wà ní kó má rí mọ́ èmi náà máa tún ṣe àfikọ́ yóò dáadáa bí bí láyé ṣe rí ní ìyá yìí yóò le kékeré báyìí ni tó bá lọ gbé wàhálà sẹ́mi ẹ̀ pẹ̀lú àwọn táwọn èèyàn ṣe ń kú pẹ́pẹ́pẹ́ káàkiri blood pressure lómi àsìkò ní jímọ̀ pé wàá gbé wàhálà sí láyé ẹjọ́ torí Ọlọ́run a máa bẹ bàbá Bello náà ni ẹjọ́ àbí àwọn ènìyàn ọjọ́ alẹ́ yá túta alẹ́ dáadáa ẹjọ́ ibi iṣẹ́ tọmọ yẹn ń jẹ báwo bí ọ̀tẹ̀lẹ̀ bó ṣe bẹ̀yẹn torí ìtìjú ti wà bẹ̀yẹn gan ó ṣe ṣọ́ọ̀bù mi ló máa rí tó bá fẹ́ kó ṣe kó fọ mi tó bá bẹ̀wọ̀ tó bá gbà kó lọ sí mi woman àmàlà aṣọ ẹ̀yẹ obìnrin ṣì yẹ tún ṣí ṣọ́ọ̀bù kan síbi Bàríkà. Gbogbo àwọn yẹn bá ń bẹ̀ ni o wọ́n bá Ládùkẹ́ ni o. wọ́n ti rọ́wọ́ mú kan dẹ́sí kan lòun nígbà tí yàbá àwọn ọkọ ọ̀rẹ́ mi kan sọ̀rọ̀ tàjọ ń sọ̀rọ̀ tí mò ń ṣàlàyé gbogbo kọ́tọ́ ẹlòmí ọmọ kan tó ṣẹlẹ̀ wọn láwọn iyún ẹ̀ báyìí wọ́n ní ó jẹ́ dùn kan. Kábíyèsí o. so go back to your business. ìlú òyìnbó wàhálà ní ìlú òyìnbó ó ti dàgbà ẹ bá tó bá tẹ́tí tó bá wá síbi kọ́ wá yọ rẹ̀ lẹ́nu ni without child then America ti yàtọ̀ kò dàbí tẹ́lẹ̀ àbóyá tí Trump bá kúrò so Nigeria you can start all over again because you got the experience ó ti mọ oṣù gbogbo ẹ ṣe so Ọlọ́run á bá mi ràn ẹ́ lọ́wọ́ á dúró tì má sunkún má ronú o má yẹ kéṣù kó wú ẹ mọ́lẹ̀ o you have to stand up on your feet má yẹ káwọn èèyàn kọ́kọ́ máa sọ everybody lórí tiẹ̀ tó ń jó lábẹ́ o ọkọ̀ lè sọ síta dé lẹ́yìn náà tó ṣe tó ọ̀rẹ́ burúkú ọmọ orí pé tó ti post mi kọ̀ comment ti ní tiẹ̀ ó kù ẹ̀ kọ́ Ọlọ́run ó jẹ́ kókò tó ṣe dáadáa. Kí ni à ń dùlẹ̀? Ó ga ọ. mo tẹ wọ ọmọ dàbọ̀ ọmọ ìpínlẹ̀ fún lẹ́nu ọ̀sọ̀ wọ́n lọ mo wo gbogbo kíní ẹ̀ wọ́n dàbí abroad ló gbé gbogbo péjì ẹ̀ programu Fẹ́mi gbogbo kíní Fẹ́mi ló wà lórí gbogbo péjì ẹ̀ kíní ṣe Kuti Julius ó post kíní ẹ̀ ó post adúlẹ̀ yìí ó kọ̀ lè tẹ̀wá wá rádọ́mì mo kọ̀ rí rádọ́mì lórí Instagram lé ní ìrọ̀lẹ́ gbogbo Fẹ́mi ni gbogbo fíìmù Fẹ́mi gbogbo ẹ̀ ló ń post wọ́n náà dẹ̀ ní tiẹ̀ mo ní tọ́pọ̀ ẹ̀ náà dúró tó ń bọ̀ ọmọ dáńtẹ́ mo ní bó ṣe ya fọ́tò ó pè ó pọ̀ náà tó bá jẹ́ dáadáa ló ṣe wàá bá ń bẹ̀ bó ṣe pé o ò dẹ̀ ṣe ó ṣe dáadáa náà kò túbọ̀ tí o ṣe Nemesis Kama is a bitch ó mà ìkan tó bá ṣe whatever you do whatever you sow you reap ni so tèmi ò ju báyìí lọ ẹ ṣe gan ma. mo tún fẹ́ kẹ́ mọ gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ ń ṣe show tẹ́ sọ pé wọ́n fẹ́ fi tó ó wá tọrọ owó ni kò wá tọrọ owó o bẹ́ẹ̀ ṣe rí ní dúró ẹ̀ ṣé dúró ẹ̀ jọ dúró elébi
Ọlọ́run ò ní ṣe tiẹ̀ bẹ́ẹ̀ o. If there's anybody tó bá fẹ́ help ẹ on their own personally it's different, but she has not come out to beg for money. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Madam Adebimpe ẹ bá mi mute. Prince Adeyemi. Prince Adeyemi, àbí Miss Prince Niyi. Prince Niyi. Prince Niyi. Ẹ káalẹ́ sir, ẹ káalẹ́ daddy wa. Yes sir. The great nation of Duke should be on Àmín sir. Gbogbo àpáwátá àní tẹ́yìntì kàìkàlù tẹ́yìntì wá o. Àmín. Ìní ọjọ́ ìṣẹ́gun olú abáṣẹ́gun oṣoolé abáṣẹ́gun àjẹlẹ́ abáṣẹ́gun gbàgbọ́n ẹ̀lẹ́gbẹ̀ẹ́ Elédùmarè. Àmín. Ṣé ẹ rí ẹnikẹ́ni tó kú tàṣọ̀ǹdà sínú láìfà méjì ìdílé ọmọ adájọ́ fún un? Ẹbí ìpín nìdí. Kí ni ìdí sá? Thank God, I know you very well due to your talk and your shows on this platform. Nollywood Nigeria, most of them are too devilish. Àwọn tó bá dá nínú wọn bẹ̀rẹ̀ wọn bàjára wọn jẹ́ ni. Ìjọ tí wọ́n ti gbé Fẹ́mi jáde pé ó ń báyàn sùn, ìjọ ìrìlẹ̀ ọmọ yẹn ṣe dàrú. Wọ́n dẹ̀ sọ pé ìgbẹ́ díẹ̀ létí àwọn gbẹ̀gìrì tá a bá ní tójú kúrò àlè ní tọkàn kọ́. Ṣé láwọn èèyàn ń bá ń sọ fún àwọn èèyàn pé àní tẹ́ǹtì kà ìkàlẹ̀ wá o? Ṣé rí Fẹ́mi fún ara ẹ̀? Àwọn tí wọ́n nífẹ̀ẹ́ ni wọ́n ń bá jà. Torí pé tó bá nífẹ̀ẹ́ ni ó yẹ kọ́kọ́ bá ṣì tẹ̀ ní kẹ̀kan wọn ní ṣàyẹ̀wò ayé. Kéde ìtàdé wáyé, tá bá lójú tí ọ̀rẹ́ mi ojú òtí mi ẹni ẹni lọ fún ẹni òdòdó tì. Ẹnikẹ́ni tó bá wù àbúrúkú nínú Nollywood wọn tó ń ba ayé àwọn tó lógo ń bẹ̀ tó ń bàjẹ́ tó ń balẹ̀ wọ́n jẹ́ tó pọ̀ ní wọ́n jẹ́ kó rántí ọ̀la. Ètè ká wà productive to each other. Nàìjíríà ṣe ò dáa láyé tá a wà yìí. Ṣé inú Fẹ́mi fúnra rẹ̀ kò sí àtọ̀ ń jà yìí? Ẹni ló bá Fẹ́mi sọ̀rọ̀ wọ́nà wọn inú ò lè dùn. Láyéláyé. Wọ́n sún dé náà inú dé náà lè dùn tó dá many physics ìdíwọ́ sùn. Kó tó tún sí pé wọ́n nu fẹ́fẹ́ wọ́n jọ nífẹ̀ẹ́ ara wọn ni. Ṣùgbọ́n àwọn èèyàn burúkú kan ló kú tàṣọ́ndá to their life. Ikú àrùn nípa ọmọ yẹn lágbọ́dọ̀ àdéjúgọ̀ Olódùmarè nítorí sọmọ yẹn tó ní solution ni. So lágbọ́dọ̀ náà bẹ̀rẹ̀ máa rò wọ́n lè jọjì lọ́mọ yẹn lágbọ́dọ̀ bàbá tẹ́nikẹ́ni èèyàn kéèyàn tó ń dayé àwọn kálukú láwọn òkú ọmọ wa nílẹ̀ Yorùbá lẹ̀ kárọ̀ tó tó bá dáyé fún káàkiri àgbáyé tó ń bayé wọn jẹ́ ìkọ́síkílẹ́tà àbọ̀ àṣírí ara wa. Ẹni tó ti tú àti tó ń pè ìyàwó ń yàwó pé ọkọ ẹni tó bọ̀ bí kan máa bọ̀ ń bẹ̀ ẹni ẹgan ni ìránṣẹ́ èṣù ìránṣẹ́ sàtánì sọ́rí ìránṣẹ́ sàtánì ni tó bá wọ èṣù ládùú ògùròkò àbáwá ṣe ní burúkú. Àwọn èèyàn yìí nìkan wo ọjọ́ wájú wọn tó bá dúdú wájú tọ́mọ ẹni náà àtọwọ́kọ ẹ̀ báyé nígbà ṣe sí wọn tàbí wọn lọ lé ọkọ tó ń gbé tó bá yé ọmọ náà jẹ káràntì ẹja bẹ̀rù Ọlọ́run gbogbo ká tó bẹ̀rù ọmọ ènìyàn. The more you put asunder to people's life then something left àwọn èèyàn wà ní náà. Ẹ jẹ́ ká ṣe dáadáa lẹ́yìn kálukú ara wa o. Ó wá di information tó wà productive nígbà tí bá sáyé tó tàn káàkiri. Àfi tó bá burú tó bá bàjẹ́. Ní agbá Ọlọ́run kan ní ṣe bẹ́ẹ̀ náà. Ọkàn dẹ̀dẹ̀ ṣe Fẹ́mi náà. Ọlọ́pàá tó láyé tó láàyè tó lògo tó gbogbo agbára lọ́wọ́ àgbàkóso. Ẹ ṣé sà. Àgbàkóso. Ẹ ṣé gan-an. Ẹ ṣé gan sà. Next one should be Iyabeji. Okay, that's Madam Adebimpe ni before Iyabeji. Madam Adebimpe. Ṣé wà ń bẹ̀? Àǹtí Bísí ṣé wà ń bẹ̀? Ó dà kán ti sùn. Next person tó bá fẹ́ sọ̀rọ̀ ló dà pé àwọn ti sùn. Love them. Okay, all right. My drop. All right. Next person. Oh yeah, like that. You must sort of. Ekalema. Ekalema. Everything. Yes, ma'am.
Ọlọ́run á ṣe inú iṣẹ́ yìí náà. Gbogbo àwọn obìnrin tó dẹ̀ ti sọ̀rọ̀ lágbára náà irú nǹkan báyìí ni kò ní tọ́ sí wa. Ó tọ́ṣì mi lánàá mi ò jọ́ yín mo bízì gan lánàá ọ̀rẹ́ mi wá ń sọ fún mi. Mo wá ṣe lọ ń wo gbogbo play yẹn lánàá mo kàn ń sunkún mi because ìgbà míì wà ṣe rí nǹkan tó máa ń dùn mí fún àwọn ọkùnrin ni pé wọn kì í ro ìjọkan ìfẹ́. Mo máa ń sọ no matter what ìjọkan ìfẹ́ ábẹ̀lẹ̀ tàṣe tó wá jẹ́ pé ọmọ wà láàrin yín. ló ṣẹlẹ̀ ó dà pé kọ̀ wọlé. ìdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé kò tún pọ̀ nǹkan tó ń ṣe ọmọ yẹn ò pọ̀ Ọlọ́run á dẹ̀ pa wa mú láradá lágbára Ọlọ́run. Àrídùnnú nínú àwọn ọmọ yẹn àrídùnnú ni wọ́n lóòótọ́ kọ́nà kó má ti ibi ọmọ kó fi mú wa because nísìn obìnrin yẹn ìyá aládùúkẹ́ ó máa péènì tọmọ lọ́tọ̀ péènì tọkọ torí ìfẹ́ tó ní òun ló ní ìfẹ́ nínú nǹkan tá à ń sọ yìí Fẹ́mi kò rí ó ti mú fún un níta máa gbàdúrà sí fún ìyá aládùúkẹ́ ni pé láti padà eléyìí tó ń bẹ Fẹ́mi tó bá wù tó bá wò ó pé nínú ọkùnrin obìnrin yóò tí ì ṣe oore kan fóun tóun lè fi dáríjì kò sẹ́nibọ̀dì èmi kò lè bẹ̀bẹ̀ bí mo ṣe wà yìí mi ò lè bẹ̀ tó bá wù kó gbọ́ kó wo ti ọmọ yẹn tó bí fún kó wọ ọlá ìfẹ́ ìjọ kan wípé ìfẹ́ tiẹ̀ wà láàrin iwájọ́ tájọ jókòó omi ń jábọ́ lójú mi lánàá ní kí ló dé tó fi máa ń jẹ́ pé tóbìnrin ló máa ń rí báyìí obìnrin ló máa ń ní láti jẹ ìyà yẹn tó bá lè jẹ́ pé àwọn ọkùnrin ni wọ́n máa kóra wọn lẹ́yìn wọ́n máa kọ́ ẹbí lẹ́yìn wọ́n máa kó èèyàn wá wo ọlá ìjọ kan ìfẹ́ tá a ti jọ wà èèyàn wá gba ẹ̀bẹ̀ wọn bọ̀ tó bá ti jọkùnrin ni wọn ò kí ń gbẹ̀bẹ̀ ìkà ni wọ́n máa ń tátán délẹ̀ ni wọ́n máa ń tátán wọn kí ro ọlá ìjọkọ̀ pé ọlá pé àti òmùnú mi dùn fún ìjọ kan péré òmùnú mi dùn jẹ́ kí n fi yẹn kí n fi yáfì ẹ kí ló dé òun ṣe pé Fẹ́mi ò lówó yẹn kò sẹ́ni bọ́ pé oníkọ́lá ṣe gọ́fọ̀n fọmọ òun fáìn ó lówó yẹn but kí ni wọ́n àyẹ̀ ò bá ṣe kí ni ní aládùúgbò ò bá ṣe fún ẹ gangan tó lè ro ọlá ìjọkan ìfẹ́ ìjọkan ń ta mí lára ń ta mí lánàá yẹn ni mo rò pé ilé ayé kan tún nìyẹn àwọn ẹlòmíà tún fi yẹn wá tún fi kọ́gbọ́n mo ní ẹ máa nífẹ̀ẹ́ but kífẹ̀ẹ́ yín kó máa nọ́pa kó máa rí wọn ẹ máa nífẹ̀ẹ́ ànífẹ̀ẹ́ jù ọkùnrin ò dáa àwọn míì wọn ní ìjọkan yẹn pé òkè jẹ́ ìdáríjọmọ kó tó escalate dé gbogbo bíi kó tó escalate débi tí wọ́n ń ju báàgì tó ń ju gbogbo ẹrù mọ́ ẹ̀ tó ń jù síta pẹ̀lú gbogbo tó dẹ̀ ní pẹ̀lú orúkọ yín èmi ti mọ̀ gábẹ́lì mo mọ̀ wọ́n láti gbà tí mo kéré ni because ọ̀rẹ́ mi pẹ̀lú ọ̀gábẹ́lì the same group náà wà the same club ni wọ́n wà kò dáa kéèyàn máa ro ọ̀la nǹkan tá a máa bẹ̀bẹ̀ mo sọ ní last time wúmọ̀ yẹn ó ní ìyá aládùúkẹ́ ní láti take care rẹ̀ kó má rò yẹn pé ilé ayé ti pín síbẹ̀ mi ò lè advice kó wá sí ìlú òyìnbó because ẹni tó bá ní depression tó bá wá sí ìlú òyìnbó depression máa tún pa ni nàìjà yẹn ni tó bá ti fi lè rí therapy tó lè ṣe nàìjà yẹn náà ló lè dúró táwọn èèyàn bá ṣùrù gbà tó bá come out of it ó lè wá travel kúrò torí ọmọ but for now kò lè kúrò nbẹ tó bá kúrò tí kìnìún yẹn bá dé tó bá ń ti pé lọ́jà sẹ́nu train lọ́jà sẹ́nu mọ́tò nǹkan ta ló wà bẹ́ẹ̀ tí gbogbo ìyá àwọn ẹlòmíì ti lọ bí iṣẹ́ tán ti lọ ìlú òyìnbó is no ní nàìjà yẹn náà ni kí wọ́n bá kọ́ wá èèyàn tó jẹ́ kó máa dúró tì tó bá dúró tì tó come out of it ó gbọ́dọ̀ come out of it nǹkan tó rí kán lè filẹ̀ without that wọn ò lè fowó nìkan lẹ̀ kò easy kò ń ṣe nǹkan kékeré ọlọ́run á dẹ̀ dúró tì lágbára ọlọ́run gbogbo abiyamọ tó èmi mo blame ẹ̀ tẹ́lẹ̀ mo kọ́kọ́ blame ẹ̀ first time but later náà gbogbo àná la rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ kò sẹ́ni bòdì tó máa ní pé èyí tó ṣe yẹn nǹkan bàbá ṣé wá rí ọmọbìnrin tó bí tu ẹ̀ yẹn ẹ lọ kọ́lẹ̀ ọ̀ṣẹ́ rí ọlọ́run àtijọ́ ló máa ń pẹ́ kó tó dájọ́ ọlọ́run sìn ó máa ń dájọ́ ẹ̀ kíákíá ni gbogbo nǹkan tó ṣe fún gbogbo bó ṣe bìtú ẹ̀ lágbára ọlọ́run máa san fún padà ní ìlọ́po tó pọ̀ mo dúró náà àti àjọ ẹ ṣe gan ẹ jọ mo fẹ́ lo àsìkò yìí for the very seriousness K1 the ultimate dáàdì mi Alhaji mo mọ̀ pé wọ́n náà ti bẹ gbogbo àwọn àgbààgbà ti bẹ bàbá Bello wọ́n ti bẹ
ọmọ yín náà. I know this boy is close to you. Sorry, this man, Femi, please pardon me for using a boy for you. Just, you know. Kẹ́wọ̀n oyè tẹ́jẹ ní ilẹ̀ Yorùbá Máyégún ni. A lè máa ṣe yẹ̀yẹ́ káàṣì gbogbo ẹ̀. And you know I love you. I sincerely love you, sir. Máyégún ilẹ̀ Yorùbá ni yín. Mo dẹ̀ mọ̀ pé lójú yín àwọn ọmọ yóò ní wọn ò ní sọnù mọ́ yín lọ́wọ́. Ògo wọn ò ní wọmi mọ́ yín lọ́wọ́. Femi is very close to you, sir. Ọmọ yín ni. Ẹ jọ̀ọ́ mi ò ní kẹ́kẹ́ bẹ̀ Femi pé kó fẹ́ ìyàwó ẹ̀ padà o. Torí ẹ̀yin náà obìnrin ṣẹ̀yìn ẹ mọ̀ tó ṣe fún yín tẹ́ fi ṣe understand. So relationship kò sí bá ṣe lè dá káfẹ́ fẹ́nu sí. Mo kò fẹ́ bẹ̀ yín ni. Ẹ lo position yín gẹ́gẹ́ bí Máyégún Yorùbá. Let me even see the impact. Let Nigerians see the impact. Let the Yorubas see the impact of oyè Máyégún tẹ̀jẹ̀. Ẹ bá mi dá sí ọ̀rọ̀ yìí. King Wasiu Ayinde Marshal. Ẹ bá mi dá sí ọ̀rọ̀ Femi pẹ̀lú ìyàwó ẹ̀ yìí. Torí ẹ lè má gbọ́. Wọ́n ní Femi jẹ gbèsè. Wọ́n da ẹrù ìyàwó ẹ̀. Wọ́n dànù. Máa já yín bọ́ mo sọ fún tẹ bá ti dé kẹ́míọ̀tì. Wọ́n da ẹrù ìyàwó ẹ̀. Wọ́n dà bò. Wọ́n dà síta. Wọ́n dà síta nílé. Wọ́n dà síta ní ṣọ́ọ̀bù. Èmi ò doubt o bóyá lóòótọ́ àbí irọ́. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí àgbàlagbà tẹ́yìn jẹ́. Ìjọba bá a sọ fún un. Tó mọ̀ pé iná ọmọ inú aládùúkẹ́. Ẹ dẹ̀ mọ̀ pé she was made before she met him. Ẹ bá mi fàgbà yín, àgbà yín adalẹ̀. Ẹ bá mi bẹ̀ Femi. Ẹ bá mi bẹ̀ dádì. Business ẹ̀ ní kókò fún padà. Bẹ́ẹ̀ ni kó bá máa help ẹ̀. Tí Femi bá sọ pé Alhaji kò sówó lọ́wọ́ mi mo yá owó yẹn ni. Ẹ ọmọ tí he was unmuted. Are you there? Let me bring you back. Kò yé yín bóyá ẹ lè torí owó tẹ̀ ní daily gan ó ju 160 million lọ. Tó bá possible kẹ́kọ̀ọ́ fi yẹn ṣe fún wa gẹ́gẹ́ bí bàbá tẹ̀ jẹ́ fún wa. Àgbáyé adalẹ̀ K1 the ultimate ó bẹ̀ yín ni ẹ bá mi dá sọ̀rọ̀ yìí. I know you can do it. Ọlọ́run á dẹ̀ fún yín sọ ẹ ní ṣe lásán. Àwọn ọmọ tí yín náà wọn ò ní rárá gbédá. Àwọn ọmọ yín á máa ráàánú gbà ní gbogbo ibi tó bá dé ni. Ẹ̀yin olólùfẹ́ rẹ wo a ò ní rí jù báyìí lọ. Ó bá tún ṣe ń lọ báyìí a máa bù yín gbọ́ lọ́lọ́kan òjọ̀kan. Ó dàbọ̀.